White House. Hallelujah. The man of God is around.
to buckle up. In your mom, let that change you say. You won't be reading only Matomako. Jawani Norway. Jawani Nuija. He's a motor clinic on the way you are talking. Tobacco, I'm waiting. What the best? I'm not going to do that. I'm waiting. Nínú àwọn ọlọ́mọdún lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ta àkọ́lẹ̀ ẹ̀dín gọ́ọ̀nà nítorí bá àjùmọ̀ bí yóò ṣe kí ni torí bẹ̀ṣẹ̀ ṣe ìdíje bẹ́ẹ̀ lọ́rọ̀ wa o wọn lọ jòkótọ́ ọmọ mi tó bímọ wọn lọ jòkótọ́ ọmọ mi ọmọ tó bímọ yẹn ò lera mọ́tò tuntun fún ẹ láyé láyé because omi fún ara ẹ sọ pé you have cut your coat in a small way. Yesterday when I was praying, and this was yesterday, when I was praying for my wife, my friend, my partner in this church. After God is the Holy Spirit. After the Holy Spirit is my wife. Because he is not a dedicated one. For somebody to be living alone for 24 years, leaving the man to go and do whatever he wants to do. You know yourself. There, Barrow, for you need 1 hour, 2 hours. And my pet, so you know, but this is a man who ran away. And you know, you're talking about the baby. So you're giving me bus stop to Martin Boyle. Chai, you need it. Chai, I look very, I look very. Hallelujah. And you know, I'm going to pass me, baby. Olúwa jẹ́ ká lè ṣe fún ẹ. Ṣùgbọ́n tèmi fún má wọ̀rì. Ọmọ tèmi pọ̀ ju tiẹ̀ lọ. Ní Germany, ní Canada, ní Japan, ní Russia, ní gbogbo 52 states in America. Ọmọ Marcus pọ̀ fẹ́. So káwọn ọmọ tiẹ̀ bá bá tó yanjú. Àwọn èèyàn ti ń ṣe. Hallelujah. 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 Lele Ichimbo Nwoma Nwoma Nwansi, President America, who is a thank you to me, who collected me from the White House. Hallelujah. Hallelujah. Is my vision. They asked me to go and do it. They were sorry, I don't know. They were sorry, the money. They say, they live with. And until then, you don't need your money. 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 Hallelujah. So my job. Alone to once. Thank you.
Let us be watchful and be faithful. Don't make
sit. To my journey to buy water. Wow, 2014. That was my last. And this is my company. I'm back to my company. Se le pone a la gente, como vive, se le pone a la gente, es más que más. Hay algo.
Yeah.
sorry, I can't wait. Oh,
That's second what? Second injury. 10 to 20 seconds.
ẹni ìjọ náà ṣe tẹ̀síwájú lágbára ọlọ́run ẹ̀jẹ̀ ojú yóò rí ni mi ọ̀fọ̀ ẹ̀rí ṣẹ̀ mi nítorí pé ọlọ́run ló lè ṣe é ta ló lè ṣe é ọlọ́run má tẹ̀yẹ́ nípa ìgbọ́ ìlànà ẹ̀ ọlọ́run ló lè ṣe é olúwa tó ti gbogbo wa.